e ku dede asiko yi gbogbo bi ti e ti n wo ni inu le yin ti o dun ko ni koro be ibanuje o ni wo be lase olorun oba ife to lori e oba oke a fi si arin loko laya ti o ba wa ni le oruko mi ni Ramat Lawal Abdul Qadri Awan Raji e ti mo pe oro dide loko laya lo je mi logun pataki julo oro nipa awa obirin leni ati obirin ati okunrin awa mejeji ni fe ka bara wa so itin ji o toro kini kan wa ti won pe ni masturbation eleyi ni ki a bara eni sere ka fi wa ni ite lorun iyen nigbati ara ba n bere fun ibalopo kaka to ye ki a wa partner bi okunrin abobirin lati ba jo se asepo masturbation okunrin se be obirin na de n se awa mejeji lo wa ni side effect fun e kan le ma kiyesi e ja kin sare soto okunrin okunrin to ba ma masturbate ni gbogbo gba looto o le ma gbadun ara e o le ma se ko ma feel ara e ko ma gbera idebe ko ma gbadun ile aye ara e so won ma je ntun e to ba ti mo e lara if you have been addicted to it o ni bobirin lajosepo ko gbadun mo masturbation yen ni wa ma se all the time obirin o ni jo e lojumo o lo ma fa ti elomi afiyawo e kale sinu le osu kan osu meji ko ti eni si laso wo ki se pe won o gbadun ara e o masturbate ni yato si leyi awon obirin ti won masturbate disadvantages to wa nbe obirin to ba masturbate na tokunrin baba lajosepo a kan dabi pe won fi igi sinu apo ni ko ti eni feel e ko ti eni mo bo se nlo ko si bo se le ba lajosepo to a tun pada masturbate na ni tori pe o ti mo lara yato si leyi eyan le ti be gbe infection tori pe nkan to nlo fun masturbation yen o le ti wa infected ki wo ma mo iwa to se kini wa mu wa fi sile ise e to ba ti fi ru e sile ise se mo ko ti fe ba le ise je ni mo fi so fun gbogbo wa pe let's do it the way God wants it ko da ka masturbate o e se tun wa nbe e le ma mo olorun lo pa o fe esin kankan o fara mo ka masturbate christianity tako be islamic na o fara mo ejo ti ori olohun eje ma ni ibalopo ni ona to to ka le ba se kini ka ba ma gbadun ara wa ka si tun ba da ise so olohun oba oro mi o ni po le ni eje nda le nibe yen e ma wo awa ni Rayo TV dada lori YouTube channel ni ire o ire gbangba.